Africa Content TV. Alájà sí iná tún lọ abẹ́bí. Mọ́dà ìdè òjòjò ìlú àmọ́. Mùsùlùmí ní kò yẹ kó lọ abẹ́bí. Onígbàdàn wọn pàṣẹ epo abẹ́bí. Ó yẹ kó lè dúró díẹ̀ sí abẹ́bí. MC London ní pinnu abẹ́bí. Wọ́n túbọ̀ ẹ̀kọ́ lè mú ẹ̀sìn abẹ́bí. Wọ́n mẹ́ra mọ́tò fún ẹ̀sìn abẹ́bí. Àìní Ìgbòho ti gáàsì lẹ́nu. Ẹ̀yà gbà bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ń bínú sí ẹ gbà bẹ́ẹ̀. Olúwa ló fi rán ẹ. Mọ̀mọ́ fẹ́ alẹ́ Mùsùlùmí Àyìndé o. Àyìndé làbùkọ́ gàgàrà tí ń kọ́ sí ìlú Nàìjíríà lójúmọ́. Òrìjìnà ọmọ Àwórì tó lálẹ́wù lọ́sọ̀dì sọ́lọ. MC ìyá yìí máa pọ̀jù tọ́ba ni ó má máa sọ̀rọ̀ má máa wo bẹ̀ táwọn mẹ́kúnnù ni ó wo Àyìndé Mùsílíù wa. Bẹ́ẹ̀ bá délé Àyìndé o tẹ́ ò bá Àyìndé lé. Big London a máa kí ẹ máa wọlé mọ́ àmọ́ o. Ìsì ìjábá máa pọ̀ ẹ́ ní gẹ́gẹ́. Bábì a máa dún. Súlẹ̀ a máa kí Nàyàm. Bábì in advance 29 a máa sọjọ́ ọ̀bí fún ẹ. Tiger. Ikú dẹ́tì. Alábàdùn mi ó. Súlẹ̀ àwọn kú dẹ́tì kú kárẹ̀ gbogbo Nàìjà ń bí. Ṣíbọ̀ sáà sílẹ̀ mọ́nà àwọn kú dẹ́tì. Ṣètò ẹ̀ ṣọ́ra, ikú dẹ́tì sílẹ̀ mọ́nà ọ̀nà. Òkú àdúró ti Nàìjíríà dé. Òkú àdúró sí Nàìjíríà mú sí ní ìlú lọ́wọ́. Gbogbo ìdá ẹ̀dọ́ Nàìjíríà dálé bíbọ̀. Gbogbo yẹn ṣe àríyí. Gbogbo yẹn ṣe ẹkú àdúró sí ẹ̀ṣẹ̀ dáadáa. Ẹkú àdúró sí. Ọlọ́run àdúró sí ẹkú àdúró sí. Ẹni ṣojú kò dàbí ẹni iṣẹ́. Àwọn míì wọ́n ti lọ. Wọ́n Láìdé òde ní mọ́mọ́mọ́. Kò lè jẹjọ́ mọ́mọ́. Wọ́n ti jápa àkàndé ní kọ́rẹ́nsì. Àyìndé ọ̀tá ìbáyọ̀ ní. Ṣèbọ́ lọ́hùn ni ó ń jẹ́ o. Olọ́mọ ọ̀tá ìbáyọ̀ ẹ̀ Àyìndé. Ibi tó ń fèrè ṣọ́ọ̀bì rẹ̀ dá. MC náà ibi tó ń fèrè ṣọ́ọ̀bì rẹ̀ dá. Ibi tó ń fèrè ṣọ́ọ̀bì ọ̀hún ṣorídọ̀ ẹ̀rọ afẹ́fọ́. Àbí tí ń ṣe fi ń sáàtì. Ẹ̀fọ́ alẹ́ oníṣẹ́ ọmọ sì dárí. Ọmọ òṣèré náà dá ẹ̀ka ń sì dá sí. MC to the presidency. Bẹ́ẹ̀ ó ti di presidency lórí ọmọ. Adébúsílíù ti di presidency. Ẹ̀jẹ̀ àwọn múlẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ mẹ́kọ̀ọ́ lọ́wọ́. Mo bẹ̀ yín bá dálẹ̀ gan. Àwọn ìdókòwò bí ó ti sọ̀tọ̀ lọ́sọ̀ ìbí máa ń sọ. Ọlọ́run ọ̀gá ní ìlọ́pọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ọ̀sán pé kí ìṣe tó ọmọ ṣèjọba kó máa ṣe sí àlọ́wọ́ àti. Ọlọ́run tó mẹ́sẹ̀ jáde. Àìdẹ́gbẹ́sọ náà fún yàn. Èkó ìsìnkú wọn ló ìṣòrí náà. Ọlọ́run tó jẹ́ kábínẹ̀sì wọ́n pẹ́ níjọba. Kéèkó má bàjẹ́.
ní àìjọ lọ. Ó ní gbogbo ọba àti bàjẹ́ o. Kí Tinubu ṣẹlẹ̀ gbẹ́bí ni. Òun fẹ́ ó máa ṣe ìsìnkú nínú Nàìjíríà. Ó ní bàbá mi ṣe é kó o máa ṣiṣẹ́ lọ. Ó máa bẹ́sẹ̀ jáde. Ṣùgbọ́n ẹ bá lè kó mu lọ. Èkó tàbí sílẹ̀ fún yín. Ẹ má jẹ́ tó bá jẹun bẹ̀rẹ̀. Àdé ti di pírẹ́sìdẹ̀ntì Àbújá. Ibú jẹ́ ló ti máa gbọ́. Ẹni tó ń ṣọ́ àbáàsì. Bẹ́ẹ̀ tó ti bá wa ṣe é kúrò gẹ́gẹ́ ṣe lọ. Ẹ fi oníjọba dáńgbé fún yín. Ṣé náà pé Tinubu kọ̀ 2027 Aláàbí ìbò Tinubu kó tó má ṣe kọ́ mọ́ ní èkó jẹ́ ọ. Ìgbà tó ń jà ọ. Ó ṣe pé oníkànnì bá máa ṣe ìjọba. Ó ní bọ́ ọ̀hún ṣe fèkó sí ẹgbẹ́ ń bá bẹ́ẹ̀ ní ọmọ sọ́gun. Ó ní ẹ̀dá kan máa bè kó jẹ́ ọ. Òun tó bá yẹ ká yẹ fún dáyé. Òun tó bá yẹ kan ìlú ẹ fún kọ́ni ìgbé. Ó ní wọn sọ pé kẹ́ ẹ máa ṣe ìjọba. Ó ní sí ilé tó ní bàbá. Àtẹ̀yìntẹ́ jẹ́ ìṣèjọba ẹ̀kọ́. Ẹ̀sìn ó ti wà lábùjá o. Ó ní pírẹ́sìdẹ̀ntì ìyá ìdó. Mùsùlùmí ní olú ọmọ. Mùsùlùmí ọ̀rọ̀ ẹ̀ ti pẹ́ẹ́pẹ́ẹ́. Olúọmọ ìwọ́jú ní ìpápá rẹ̀ máa ń pamọ́ sí gbogbo ìgbà tó bá ti ṣe bá ìyára ẹ̀. Ìwọ́jú lè wọ́n máa wà lọ́jọ́ kọjá ilé. Ẹ̀yìn ìyá wọn nìyẹn dára nìyẹn dáyà o. Ìyàwó wà lọ́rẹ́ yìí lọ́rẹ́ yìí ẹ̀. Ìyàwó wà lọ́rẹ́ yìí ẹ̀. Àyè ọmọ àwọn kì í tó fún òkú tí kò kù. Ayé ni mo sọ, kò fẹ́ kẹ́ mọ̀ ẹ́ dábí. Wọ́n mọ ẹbí yẹn bá gbọ́dọ̀ yọ ìtọ́kọ̀ ya tó bí yá máa kó wọn pẹ̀lú. Àwọn tó wọ́n jẹ̀ ló dá yìí. Àyè àwọn tó wọ́n jẹ̀ lò ó. Àwọn tó wọ́n jẹ̀ ló dá yìí. Sunday ìmọ̀ ọ̀rọ̀ ni ilé ká àpò yìí. Àyè ìmọ̀ ọ̀rọ̀ ni ilé ká àpò yìí. Mo sì ní òbí o. Ó ní ọmọ ìmọ̀ ọ̀rọ̀. Àwọn onídòkèlè bọ́ àwọn bàbá wọn. Àyìnbí gbogbo dáyé ń kọ́. Gbogbo dáyé ń kọ́. Wàmí wọ̀n lálọ́. Olóhùn ò bá mi ṣeré. Gbogbo dáyé ń kọ́. Mùsùlùmí olú ọmọ mi sóbì. Tiwa lọ́lá àwọn oṣù. Tiwa lọ́lá àwọn oṣù. Ọ̀la àdáwó náwó ẹ̀yìn onígbèsè. Tiwa lọ́lá àwọn oṣù. Àyè ẹbí bàbá yín léèrè. Ẹbí bàbá yín léèrè. Àyè báwa la nílùú ni. Ẹ̀yin la nílùú ni. Ẹbí bàbá yín léèrè. Iná tó kù tí ẹ ṣe. Òun náà mọ iná tó kù tí ẹ ṣe. Ẹ̀yin láàbẹ̀ lórí tó ń sẹ̀nù yẹ. Iná tó kù tí ẹ ṣe. Àyè bàbá àbẹ̀ lórí lẹ̀. Bàbá àbẹ̀ lórí lẹ̀. Àyè ìwọ máa rìn. Máa rìn máa yọ.
wa ń pẹ́ wò. Ẹ̀yin la wa ń pẹ́ wò. Àlùkò ọba, àlùkò ọba, ẹ̀gbà wa ń pẹ́ wò. Ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. Ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. Aláàlú olóògùn ọkọ̀ ọba lẹ́jọ́. Ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. First, ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. Ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. Aláàlú olóògùn ọkọ̀ ọba lẹ́jọ́. Ẹ̀jẹ̀ gbèsè kú gbèsè ní. Honorable fast, honorable okay, honorable fast, honorable fast. Owó gidi lórí lọ́wọ́ ẹ̀ oṣù. Honorable fast yo, Musiliu ìdí ẹ̀ olókùn àbíwú rotì oṣù. Ẹ̀wọ́n tí ó bá ìlú àìdó ti ràbújá. Àìdé ti rí àbújá. Olú ọmọ àìdé Musiliu. Musiliu olú ọmọ. Ọmọ àìdé ìjà jíjẹ. Ọmọ àìdé ìjà jíjẹ.
ọkùnrin máa bọ́ bí ọ̀dọ́ yìí. Ọ̀dọ́ yìí yàtọ̀ kí kálukú lọ́wọ́. Gbogbo sọ̀rọ̀ ìlànà Mùsùlùmí lòdì ọ̀hún. Ọlọ́run ló fi fún ẹ Mùsùlùmí. Ọlọ́run ló fi fún ẹ àìjẹ́. Ọlọ́run ló fi ní ọmọ àìjẹ́ Mùsùlùmí.